ayé sì ń bẹ nílé ọ̀dọ̀ àgùntàn ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀ wọlé wọlé o ẹlẹ́ṣẹ̀ wọlé. lóhùn rárá o. Praise the Lord. We give glory to Almighty God. We return all the glory, honor, and adoration to God Almighty. He that spares our life till today. It is not by our power, or by grace, or by our strength, but by the Spirit of the Lord. By the grace and mercy of the Lord. Count us worthy among the living soul today. Adúpẹ́ ní ọwọ́ Jésù Olùgbàlà, ẹni tó mú kó dé mi àti yín rí òní láyé ìdàgbàbíà kì í ṣe nípa agbára, ṣe nípa ìmọ̀ ṣe, bí kò ń ṣe nípa ẹ̀mí Ọlọ́run. Àánú àti orí ọ̀fẹ́ rẹ̀ láfi wà lónìí láyé dòní. Lónìí, a fi àkórí kan rán mi sí yín láti bá gbogbo ènìyàn sọ̀rọ̀. Gbogbo ẹni tó ń wò mí, mọ́mì, dádì, ọ̀nkù, sísítà, ọ̀nkù, àǹtí, sísítà, brọ́dà, tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí dáadáa. Ẹ gbọ́ mi sà, ń fi àkórí kan rán mi sí lónìí. Kí ni àkórí náà? Àkórí yẹn sọ wípé ikú. Àkórí jẹ́ ohun tí gbogbo á mọ̀ dáadáa, tá máa ń gbọ́ dáadáa, tó máa ń ṣẹlẹ̀ láyìíká àti àyídà wa. Lẹ́yìn àkórí a sì fi ìbéèrè méjì kan rán mi sí tó dẹ̀ máa wù mí tí mo dẹ̀ ń bẹ̀ wá láti jẹ́ kí a fi ìdáhùn wa ránṣẹ́. Bàbá ṣe ń wo fídíò yìí tán, ẹ jẹ́ ká fi ìdáhùn wa ránṣẹ́ sí ìbéèrè yẹn lórí social media wa, lórí Facebook, lórí WhatsApp, Instagram àti YouTube channel wa. Àwọn social media wa tẹ́ bá ti rí fídíò yẹn bẹ̀, ẹ jẹ́ ẹ jẹ́ á dáhùn ká dẹ̀ fi ẹ jẹ́ á fi ìdáhùn wa ránṣẹ́. Mo gbàdúrà bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olùgbàlà. Ọ̀run á dá sọ́rọ̀ ayé ní orúkọ Jésù. Kí ni àkórí náà? Àkórí náà sọ wípé ikú. Bíbélì jẹ́ pé inú ni a fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan. Lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Tó túmọ̀ sí pé lọ́jọ́ kan a ó kú. Gbogbo aládágbádá ikú, gbogbo alájẹgbèsè ikú, a ó kú ní ọjọ́ kan. Now death, we have different type of death. According to the Bible, we have 3 types of death in the Bible. A ní ikú mẹ́ta tí a ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì. Ṣùgbọ́n kí tó sọ ikú mẹ́ta yẹn, mo fẹ́ sọ ikú méjì kan tó ń pa ènìyàn. Tí ò lè ṣe kó má pa ènìyàn. Kò sí bá ṣe lágbára tó, kò sí bá ṣe lè ṣe tó. Ikú yẹn á ṣàpa ènìyàn ní ọjọ́ kan. Ikú méjì ni. Ikú àkọ́kọ́ òun ni ikú gbígbóná. Ẹ̀kejì ni ikú tútù. Ikú gbígbóná ni kílé wó pààyàn, kéèyàn kú sínú kíná jóyàn pa, kí mọ́tò gbáyàn, kéèyàn ṣàgbóyá kígi wólùyàn. That is hot death. Ikú gbígbóná. Tó jẹ́ pé inú ìnira lèèyàn máa wà títí tẹ̀mí àfi jábọ́ lẹ́nu rẹ̀. Èwo wá ni ikú tútù? Ikú tútù ni kéèyàn sùn kó má jí mọ́. Lótìtọ́ kò sẹ́ni tó mọ ohun tó là kọjá lójú òun kó tó ní gbókú. Ṣùgbọ́n ó fọ́ lẹ́rọ̀, ó sì sùn, kò sì jí mọ́. Ìyẹn ni ikú tútù. Gbọ́mísà, láì fi àkókò ara ṣòfò, ẹ jẹ́ á lọ sí àkọsílẹ̀ Bíbélì. Ohun tí Bíbélì kọ sílẹ̀, ikú mẹ́ta tí Bíbélì fi hàn wá, tó dẹ̀ ń farahàn nínú ayé wa, gẹ́gẹ́ bí onígbàgbọ́, àtẹ̀dógbàgbọ́ tó farahàn. Ikú àkọ́kọ́ òun ni ikú ara, physical death. Either you like it or not, you will die physically. According to Genesis 5 verse 15, he said, we are from the dust and we will surely return back to the dust. Erùpẹ̀ ni wá, a ó sì padà di erùpẹ̀. Now, ẹ jẹ́ á lo àpẹẹrẹ yìí. Nígbà tí erùpẹ̀ a fẹ́ kọ́lé sí àwọn tírélà bọ́ńtò wọ́n ti para jẹ erùpẹ̀ fún wa. Erùpẹ̀ kò sóhun tó lè ṣe fún alára rẹ̀ àfi tá a bá lọ gbọn kúrò tá a bá fi kọ́lé tá a fẹ́ fi kọ́. Tó túmọ̀ sí pé tá a bá ti kú àti kúnú ara nìyẹn. A ti padà di erùpẹ̀ nìyẹn, kò sóhun tó lè dá ṣe mọ́. Tá a bá gbé apá kò lè ṣe pé àfi tán bá gbé wa. Hallelujah. Praise the Lord. Ikú ara nìyẹn. A lè rí yẹn nínú Genesis 5 verse 19. Genesis 5 verse 19. Erùpẹ̀ la fi dá wa. Èmi Ọlọ́run ló mí èmi sínú wa. Níwọ̀n ìgbà tí èmi yẹn bá ti jáde, àti di òkú nìyẹn. Now, èwo ni ikú kejì? Ikú kejì ni ikú ẹ̀mí, spiritual death.
This spiritual death, it concerns all the children of God, the child of God, the sons and daughters of God, all Christians. You need to check yourself. Are you still alive spiritually? Or you are dead? Ọ̀pọ̀lọpọ̀ wòlíì, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ti padà lẹ́yìn rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, síbẹ̀síbẹ̀ ó sì ń gbéra ní ìránṣẹ́ Ọlọ́run, ó sì ń gbéra ní wòlíì. Tó bá gorí pẹpẹ, á sọ̀rọ̀ àṣẹ, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀. Meanwhile, kò sí Ọlọ́run lẹ́yìn yẹn. Torí pé ó ti kú nínú ẹ̀mí. Are we not dead? Are we not dead spiritually? Are we still alive? Am I still alive? Are you still alive? Ask yourself. Let me ask myself. Are we still alive? Look at this our generation. We have turned church to where we just go to maybe to just go for merriment, to go and enjoy ourselves. Let me just go and dance and sing. The Spirit of God is no more dwelling in our midst anymore. Brethren, wake up from your slumber. Now check yourself. Ẹ yẹra yín wò. Ṣé ẹ ti kú nínú ẹ̀mí? Ṣé ṣì wà láàyè nínú ẹ̀mí síbẹ̀? Nígbà tí ènìyàn bá ń kú nínú ẹ̀mí, ohun tó ti lè ṣe nígbà tó ṣe gba Jésù, nígbà tí ẹ̀mọ́ wà nínú rẹ̀, nígbà tí ẹ̀mọ́ ṣe ń bá sọ̀rọ̀, nígbà tí ẹ̀mọ́ ń gbé inú ayé rẹ̀, ohun tó lè ṣe nígbà tó bá ń kú lọ nínú ẹ̀mí kò ní lè ṣe mọ́. Ẹni tó lè gbàdúrà for like 1 hour 30 minutes 2 hours tẹ́lẹ̀ nígbà tí ìgbé ayé ẹ̀mí ẹ̀ ṣì wà síbẹ̀. Ṣùgbọ́n tó bá yá tó bá fẹ́ gbàdúrà, tó bá ti ń gbàdúrà 5 minutes láti máa yá, láti máa rẹ̀ ẹ́. Check yourself. Ìwọ tó ti lè ka Bíbélì tẹ́lẹ̀ tó wá dé pé ò lè ka Bíbélì mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run wá sú ọ, ó wá dé pé ó ṣàpìfà kó wà lórí fóònù àbí kó máa wo TV than listen to the word of God. Yóò yẹra rẹ wò. Ṣé o ti máa kú lọ́nà ẹ̀mí? Ṣé mi ti máa kú lọ́nà ẹ̀mí? A lè rí èyí nínú ìwé Róòmù orí 5 láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 15. Romans 5 verse 12 to 15. Ikú ẹ̀mí. Ẹ̀ṣẹ̀ ló ń kó kọ́kọ́rọ́ kan tó yára sí ikú ẹ̀mí, òun ni ẹ̀ṣẹ̀. Tí ẹ̀ṣẹ̀ bá ti ń jọba nínú ayé ènìyàn, Ọlọ́run ò sì ní gbé níbi rúdurùdu. Ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ẹni tó gbé ti jẹ́ mímọ́. You have to be holy. Now, let me talk about the third death. That is eternal death. Ikú ìkẹta ni ikú ayérayé. Mọ́mì, dádì, gbogbo ènìyàn tó ń wò mí nílé. Gbọ́, ikú ayérayé gbogbo wa la máa padà wà níbẹ̀. Gbogbo wa la máa padà kú ikú yẹn. Ikú ayérayé. Ibì kan wà tí gbogbo wa máa wà ní ayérayé. Nígbà tá a bá kúrò nínú ayé ìtàn, ibì kan wà tá a máa wà ní ayérayé. Bíbélì wípé mo rí ọ̀run tuntun àti ayé tuntun tí sọ̀kalẹ̀ wá. Ayé yìí máa kọjá lọ, ayé ẹ̀ṣẹ̀ yìí máa kọjá lọ. Ohun gbogbo tá à ń lé nínú ayé, ó máa padà fi wálẹ̀. Bó bá fi ọ́lẹ̀, ìwà filẹ̀. Nígbà kan bàbá kan kọ́ wa lórí kan ní bí òfin mílẹ̀ máa fi ọ́lẹ̀, bó òfin mílẹ̀ máa fi ọ́lẹ̀. Ọ́fíìsì tó wà yẹn tí ò bá filẹ̀, òun á fi ẹ́lẹ̀. Now, o filẹ̀ o ní àìrọ̀ ọ́fíìsì máa tẹ̀pa sí, tó bá kún kọ́ o ti fi ọ́fíìsì lẹ́nu yẹn o. Wọ́n sáàkì ẹbí iṣẹ́. Ọ́fíìsì tó wà yẹn, wọ́n sáàkì ẹ̀mẹ́. Ó pinnu láti bá wọn ṣiṣẹ́ débi tó lójú àmì. Ṣùgbọ́n tí kankan bá ṣẹlẹ̀ tí ọ́fíìsì yẹn bá fold up, wọ́n máa fi ọ́fíìsì yẹn lẹ̀. Tó túmọ̀ sí pé ohun tá à ń ṣe nínú ayé fún wọn ìgbà díẹ̀ ni a máa padà kúrò nínú ayé. We are going to leave this world one day, either we like it or not. Even when you die, either you die or not, or when Jesus come back, we are all going to leave this world. A máa fi ayé ilẹ̀, ṣùgbọ́n a máa padà yọrí síbì kan tí í ṣe ayérayé. Ibi méjì lóníkálùkù àwa yọrí sí o, oníkálùkù àmúbi kọ̀ọ̀kan tó wù. Ohun tó máa mú ẹ̀kọ́ múbi tó dára ní ìwà rẹ àti ìgbésí ayé rẹ pẹ̀lú Ọlọ́run, bó ṣe rìn pẹ̀lú Ọlọ́run sí. Ṣé o ń ṣèfẹ́ Ọlọ́run? A ní ọ̀run rere àti ọ̀run àpáàdì. Àwọn ẹlẹ́ṣẹ̀ ayé yìí, ẹlẹ́ṣẹ̀ ẹni tó kọ̀ láti gba Jésù, ẹni tí ò ní Jésù sínú ayé rẹ̀, tó ṣèfẹ́ Ọlọ́run ló ń padà lọ sọ́run àpáàdì yẹn, ìyẹn ni ikú ayérayé. Táàgì máa jẹ ìrora títí ayérayé.
ayérayé ìkejì òun ni ọ̀run rere o, níbi tá a máa ti wà pẹ̀lú Jésù láti máa kọrin hallelujah lójoojúmọ́, tó ti ń kọrin ayọ̀ tí mímọ́, tó ti ń ké mímọ́ mímọ́ sójú ògo Ọlọ́run ní gbogbo ìgbà láìsí wàhálà, láìsí ìpayín kéke, láìsí ìdààmú. Gbogbo ènìyàn àtèwe àti àgbà ló wà ńbẹ̀. Nínú ìwé ìfihàn Bíbélì wípé mo rí òkú èwe àti àgbà níwájú ìtẹ́ ìdájọ́, oníkálùkù wọn lọ síbẹ̀ láti lọ gba ìdájọ́ wọn. Ìdájọ́ tó bá gbà ló máa sọ ibi tó ń lọ fún ọ. Bóyá ẹ̀kọ́ ayérayé ló wà kú o, àbí ayérayé nínú ìgbádùn. Now, death, ikú, a ó padà kú o. Ìbéèrè rèé, ẹ̀yin tẹ́ ti gbọ́ mi, tẹ́ ti ń wò mí láti àárọ̀. Ìbéèrè tá a fi sí mi lọ́kàn láti béèrè lọ́wọ́ àwọn ẹ̀yin àyànfẹ́ àti gbogbo ènìyàn tó máa wo fídíò yìí tó dẹ̀ máa ṣe. Àkọ́kọ́, Bíbélì wípé a fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan lẹ́yìn ikú ìdájọ́ lókun. Ṣé ìbéèrè àkọ́kọ́ rẹ̀, ṣé gbogbo ènìyàn ni yóò kú? Ṣé gbogbo ènìyàn ni yóò kú? Is it everybody that is going to die? Is it everybody that is going to die? Gbogbo alájẹ gbèsè kú, ṣùgbọ́n ṣé gbogbo ènìyàn ni yóò kú? Mo fẹ́ kẹ́ fi ìbéèrè yín, ìdáhùn yín kẹ́ fi ránṣẹ́ sí wa lórí Facebook, lórí WhatsApp, lórí YouTube channel wa, lórí Instagram. Ẹ fi ìbéèrè yín ṣọwọ́ sí wa, ẹ fi ìdáhùn yín ṣọwọ́ sí wa. Ṣé gbogbo ènìyàn ni yóò kú? Ìbéèrè kejì, èyí ó kọ́mọ̀ láàrin àwa ènìyàn, pàápàá láàrin àwa ẹ̀yà Yorùbá àti Kìrìsìtẹ́nì. Bí ènìyàn bá kú lónìí, lótìtọ́ la ti ń gbọ́ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀. Síbẹ̀ kò yìí dé, ṣùgbọ́n ń padà bọ̀. Má jẹ́ kẹ́nikẹ́ni tó ń sọ pé Jésù padà mọ́ ìpadàbọ̀ ẹlẹ́ẹ̀kejì oṣù mẹ́tílé. Wọ́n máa ń sọ dáadáa tí ènìyàn bá kú, wọ́n á ní Jésù rẹ̀ ti dé ni. Ìbéèrè mi rèé o, ìbéèrè tí ń ṣe ìbéèrè kejì, ṣé tí ènìyàn bá kú ni Jésù rẹ̀ dé ni? Àbí tí ènìyàn bá kú ló lọ sí? Ṣé tí ènìyàn bá kú, ohun tí mo fẹ́ jẹ́ dáhùn ni pé ṣé tí ènìyàn bá kú, òun ni Jésù rẹ̀ dé? We usually see it is very common among the Yorubas and the Christians. We usually said when someone died, we said the person Jesus has come. His own Jesus has come, our own Jesus has come. Now this is my question. When someone died today, does that mean that the person Jesus has come? Does that mean that the person Jesus has come to take the person away? Please, I want your answer. Please drop your comment. We want your comment on our Facebook, our Instagram handle, YouTube channel, and on WhatsApp. Please, we need your comments. God bless you. Remember that one day we are going to leave this world. I speak to us on a topic that says death. Ẹ̀ṣẹ̀ lóró, ikú lérè ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lóró, ikú lérè ẹ̀ṣẹ̀. Ọ̀run àpáàdì ilẹ̀ṣẹ̀ ń gbé ní lọ. Brethren, check yourself. Flee away from sin. Ẹ sá fún ẹ̀ṣẹ̀ o, ẹ jẹ́ mímọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó pè yín ti jẹ́ mímọ́. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Yóò dára fún wa o. God bless you. Remain blessed. See you next week.